ẹ jẹ́ ń tún bẹ̀yìn lẹ́ẹ̀kan sí ẹ̀yin àǹtí mi bẹ́ẹ̀ bá rántí jò ní mo tún bẹ̀yìn pé kẹ́ ẹ dákun kẹ́ ẹ mọ́ ṣàfarawé BBL àbí kí náà ń pè é ogun mo káfẹ́ nídìí bẹ́ẹ̀nbẹ́ bí ọ̀rẹ́ mi tá à ń bá kí bóyá torí pé ọ̀rẹ́ yín ọlọ́run ọba mi jogún àpótí ajé fún gbogbo rẹ̀ káàrí rẹ́kẹrẹ́kẹ́ àwọn afìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ lẹ́yìn wá wo tiyín torí kólómọ́ ẹ wá ń bọ́ lọ́hún rojọ́ pé irú ìdí abájọ wo ló fẹ̀yìn kẹ́ kó tó di pé lọ bá Nurudeen Kelebe alápatà ikú gbé kó wá dọ̀bẹ́ bò yín ẹ̀rọ oore o torí sẹ́rí garawa omi tẹ́ mọ́ ń pò wúwo ǹjẹ́ mọ̀ pọ́n sí yín dìnnú yóò wá di pé àǹtí jókòó ìdìfẹ́ mọ́ sá lọ ẹ gbàbọ̀ lóun ṣe dá yín mú wí o ọ̀ya ẹnìkan ló bí mi ó ní Yorùbá mọ́ ní kí sóbìà tó dégbò Olúgànbé là ń ké sí ó ní kí ni sóbìà àti pé ta ló Olúgànbé mò ń bọ̀ ń bẹ̀ náà àmọ́ ń gbò la máa ń lo òwe ìnílẹ̀ Yorùbá a máa ń lò ó lọ́pọ̀lọpọ̀ gbà pé kó tó di pé ọ̀rọ̀ ó kọjá àtúnṣe ẹ jẹ́ á pe àwọn tó bá mọ̀ ń pa rẹ̀ bóyá ọmọ kan ń bẹ tí ń hùwà tí ò dáa tí ń hùwà jàgídíjàgan wọn wá pé kó tó di pé ọ̀rọ̀ rẹ̀ ó kọjá àbàmọ́ ẹ jẹ́ á pẹ́ tó lè bá a wí àmọ́ kí a ní sóbìà àìsàn kan báyìí ní tẹ́lẹ̀ ìbò ń pè ní guinea worm aràn náà ni ara omi lèèyàn ti máa ń kó bó bá ti wá pẹ́ lára tán yóò wá sọ̀kalẹ̀ sẹ́sẹ̀ ń tọ̀hún ńgbò bá wá sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ àwa jẹ́ kẹ́sẹ̀ ń tọ̀hún wú bàǹbà a sì máa dùn pọ̀ àmọ́ ńgbò bá yá ara ẹsẹ̀ ń tọ̀hún náà ni aràn gínígíní ibẹ̀ ni ó gbà jáde a máa dùn yàn kí Olúgànbé kèsè yàn ewéko kan ní táwọn eléèbó máa ń pè ní morning glory àbí ginger leaf ńlá àwọn baba ńlá wa máa ń lò fún sóbìà ń jò ní bóyá bá ti ní sóbìà tẹ́sẹ̀ ti wú báyìí wọ́n wà mú ewé wọ́n kọ́kọ́ sè é bí ẹ ń ṣe àgbo omi rẹ̀ ènìyàn wà fún tọ̀hún kó mú ajẹ́kára tù pẹ̀sẹ̀ wọ́n wà mú ewé rẹ̀ wọ́n rà ènìyàn wà lẹ̀ mọ́ ojú ibi tí egbò sóbìà ń wà ó lè a máa ń jẹ́ kí kòkòrò burúkú yìí á jẹ́ kó tètè jáde kó lẹ́sẹ̀ ń tọ̀hún ènìyàn fi mọ̀ pé kí sóbìà ò tó dégbò Olúgànbé là ń ké sí èyí ò ní pé ká tiẹ̀ ti tọ́jú Olúgànbé ńlẹ̀ náà ńgbò bá wá ti di pé egbò dé ká tètè lo ń tá a lò kára ó lè tù pẹ̀sẹ̀ èyí ò ní pé kọ́rọ̀ tó kọjá be careful kọ́rọ̀ tó kọjá yánpọnyánrin ẹjẹ́ á bi àwọn tó bá mọ̀ ń pa rẹ̀ kí wọ́n lè tọ́ wa sọ́nà ẹ rí i pé Yorùbá dùn sẹ́ẹ̀ ẹ kú àsìkò yìí o.